má dà lórí irú má dà lórí irú ayọ̀ gbogbo tó bá kó lè lù ú fúnra rẹ̀ gẹ́gẹ́ méjì ẹ̀ta kápá ẹ̀mí rọrùn kan àánú gbogbo ẹ̀fà tí èdè nínú ìlú bàbá ìjọba ẹ̀sán ẹ̀ńgá ẹ̀fà. Kí ló dúkù? Èyí ṣe lò dídí lórí ìlú rẹ̀. Aláàjì Ṣẹ̀fí Àlàó, ẹ wá gba máikrófóònù lọ́wọ́ mi. Bí o lórí sọ́mi ní sùúrù, ó wà mú tòlè pa mí ní sùúrù. Aláàjì Ṣẹ̀fí Àlàó, màá rí tẹ̀lé o sí. Àwọn máa kọrin fún ẹ, ìwọ máa lù mí. Ẹ̀jọ̀ bọ́sẹ̀ ìjà ara yín. Ó wà lóní kò ní pa ní ayọ̀ yá máa dùn. Ayọ̀ lulu. Ayọ̀ mi ayọ̀. Ìjọba lójú. Mo fẹ́ nì. Ayọ̀ jọ̀wọ́ lójú. Ayọ̀ jọ̀wọ́ lójú. Àlàó kọrin òyìnbó ìlú. Èjì o. Obìnrin kò kúrò nílé ọkọ. Obìnrin kò kúrò nílé ọkọ. Ó ń parí àti ilé ìgbà. Ìdá o, ìdá o. Ìyàwó àyàn. Ó bá pápá rà ń bọ̀ ẹlẹ́gbẹ́ mọ́ ní ọgọ́jọ́ lẹ̀ ọdún bá àwọn kí ẹ bá mi já. Ìyàmú ilé pẹ̀lú tọ́ nípa lọ́rọ̀ bá. Ìyàmú òde pa láìsí ọba. Máa bí kàkà sí wíṣí. Ó ń sọ wípé máa bí kàkà sí wíṣí. Ó ń sọ wípé ẹgbẹ́ òkú kí ẹ̀rọ àti ìjọba ọdún. Omi tí ẹ bá ti dáná odò. Iṣẹ́ kí ọ̀tà ṣe lọ́wọ́ tó mọ̀ bó ṣe jẹ́. Iṣẹ́ kí ọ̀tà ṣe lọ́wọ́ lọ́wọ́ bó ṣe jẹ́. Àkànṣe bẹ̀rẹ̀ owó lọ gbọ́dọ̀ wà àtọ́mọ́ àti ìlú. Ẹrú ẹ̀sọ́ yìí ni wọ́n kú jẹ́ àgbèrè wọn. Kò í ṣàjẹ́gbé fún wọn rárá. Èyí kọ́lẹ̀jẹ́ rẹ̀ kò í ṣàjẹ́gbé fún wọn rárá. Ẹni ṣàlùwà láwọn olóko ìrẹsìgbé. Ẹni ṣàlùwà láwọn olóko ìrẹsìgbé. Èyí ni ó lò bọ́lá ìgbà ṣe ń fún owó ló kọ́. Èyí ni ó lò ó ṣòkò ṣe ń fún owó ló kọ́. Káwa ló lè lò olúwa lò kìí sábà rẹ̀. Owó sọ̀rọ̀ sí wa mọ́ ẹgbẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́ láwùjọ. Ẹ̀ma owó sọ̀rọ̀ sí wa mọ́ ẹgbẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́ láwùjọ. Àbáwò lọ bá yan ẹlẹ́wọ̀n lágbára lọ́gbà òjò lójó ìfọlẹ́ ọ̀tọ̀. Ẹja ti mọ̀ ewu náà ẹgbẹ́ òní báwọ̀ náà ẹṣẹ́ wọ̀. Kálẹ̀ ní tó ń
níjọ́ tó bá lọ bá ọ̀pọ̀ ẹ̀ ó ti lẹ́yìn àbọ̀ ọ̀pọ̀ lọ. Ilé bá ọ̀pọ̀ dé. Ó ṣe ọmọ sọ̀rọ̀ ọmọ tó ń wọlé. Ẹ̀gbá mọ̀ ní ṣàkóso ìgbàgbọ́ ìgbàgbọ́. Ọlọ́ ọ̀run bẹ́sẹ̀ nípa ti ọmọ tó ń wọlé. Ẹni wọ́n fi yáwó èdè tó lòun ta àṣà ìgbọ́balé. Gbogbo ló bá ní pípọ̀ lọ́rùn rẹ̀. Tàbí kò sí àwọn ọ̀rẹ́ láàrin. Akọ̀bí ìyànṣẹ́rú ọba òní títí ayé. Akọ̀bí ìyànṣẹ́rú ọba òní títí ayé. Jẹ́ òmẹ̀fọ́ lẹ́sẹ̀ pẹ̀lú lórí. Ojú tàbí bí ọ̀gá fi pẹ̀lẹ́. Ọmọ tó bá kàwé nìkan ní apárẹ́ mi. Òwe lójú àwọn ẹ̀mú ti ṣe. Àwọn tó yẹ kan sì máa gbé mi, wọ́n ṣọ̀gá àparò tù ú lójú kò tí ìpínlẹ̀ ó ti ṣe. Àlàó kọrin òyìnbó lùlù. Òyìnbó lùlù. Àlàó kọrin òyìnbó lùlù. Mi ò ní wíwélé ìdíkúlé. Thank you, Babalati. Báwo á dùn náà ní oṣù tí máa jó? Ìyàwó ṣẹ́gun sí ní ìrẹsì ọ̀rọ̀ náà. Màmá olóyè náà ní Màmá Bíọ́lá. Màmá Bíọ́sì ìjọba mi. Mo bá kárí ọlọ́run ìgbà wá bá. Màmá dídé ní ìgbà ìlú. Màmá gbèsè kù ọlọ́wọ́dé ọ̀pọ̀lọpọ̀ kan wá jù lọ. Ayájọ sọ̀rọ̀ bá kárí ní onígbà sẹ́kùn sẹ́kẹ̀ lọ. Ọmọ olóhùn rẹ̀ kúrú. Ẹja tí lè dé sí àbàwọ̀ adé ọmọ ọ̀dọ́ wa. Ìlú ìdáhùn ló gbé. Wọ́n á dúdà ọmọ ọ̀dọ́ ilé. Ọmọ èkó ìyàwó mi. Ẹgbẹ́ láwọn ọmọ ọmọ ògùn dédé. Ẹyin lẹ́lẹ́jà ọkọ̀ ọ̀gbọ́ ìdílé. Bá a sọ́bí sẹ́yìn pa àpá. Òṣè ránṣọ ránṣọ bá àpá. Tí bá sọ́ni ìsáyà ọ̀gbọ́ ọ̀pá. Thank you very much. Thank you. All right,